ẹ mọ̀ lẹ́wọ̀n yàrá Alimosho what happened today ìròyìn tí mo mú wá fún wa lẹ́yìn òun ni nípa ohun tí Comrade Akinsanya Sisi tí wọ́n sọ have talked it yo wípé the recent flooding tó ń ṣẹlẹ̀ nínú the LCDA wípé it will get a prompt intervention from the government kí ló ṣẹlẹ̀ gan tẹ́ bá rántí wípé àwọn òjò tó ń rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó ti fà kí ẹ̀gàn area ní Igando-Ikotun LCDA kó wà flooded òun ló sì fà á sí Comrade Akinsanya Sisi àwọn àti councillor representing World Health ìyẹn Honourable Hakeem Baruwa ni wọ́n jọ lọ láti lọ ṣe a thorough inspection of the flooding that happened in that environment. Sẹ́ẹ̀rí wípé mo máa ń sọ náà wípé Comrade Akinsanya Sisi he a leader that is very focused. Sẹ́ẹ̀mọ̀ tó bá jẹ́ pé àwọn ẹlòmíràn tí nǹkan báyẹn bá ṣẹlẹ̀ ẹ mọ̀ gbọ́ pé he no dey around you òtútù gan wà ń ta I no fit come out. Ṣùgbọ́n it's not like that. He hear about it and he come quickly láti wá ṣe inspection. Ṣé wá rí wọ́n sì sọ náà wípé gbogbo àwọn area tó wà affected pátápátá ní ti avenue ìyẹn Ìsútì road àti Táyé Ọ̀tajà road pé gbogbo àdúgbò yìí pátápátá ni wọ́n wá nǹkan sí ẹ̀yin ará àdúgbò yẹn máa kó oríire ṣe mọ̀ wípé mo máa ń sọ náà pé tí Comrade àfihàn ò bá ní sí ṣùgbọ́n tó bá sọ pé àwọn ò ṣe lọ́wọ́ kan ni wọ́n máa ń mú ìlérí wọn ṣe a sì gbàdúrà pé kọ́lọ́run kó ràn wọ́n lọ́wọ́ láti lè dá sí ọ̀rọ̀ flooding yìí nítorí pé it's something that is really really terrible ṣùgbọ́n mo pé láìpẹ́ the intervention that I talk about it will occur. ìta ń sọ dùn mo kàn fẹ́ lé ìkùnni kì í ṣe Comrade ni wọ́n sọ kì í sì ń sí Alimosho today ni wọ́n rán mi ṣùgbọ́n èmi Sisi Alimosho ni mò ń sọ fún wa wípé ẹ̀yin ará Alimosho ìṣeré ní sísìn ẹ jẹ́ kí á rántí wípé òtútù yóò mọ́ mú lọ́pọ̀lọpọ̀ torí àwọn ọmọ wa wear cardigan for them ẹ má jẹ́ kó òtútù kó rọ́ sí wọn lára to avoid àwọn kí náà mọ̀ pé náà ṣé flu náà mọ̀ pé ní àbí kódì fífà ṣẹ́gẹ̀t ẹ wọ cardigan fún wọn ẹ po tíì fún wọn èmi gan mọ́ láìkì tíì tó kí dáadáa ẹ mọ̀ pò fún wọn sẹ́ẹ̀mọ̀ bìkọ́ èkó di hìn sísìn kọ́lọ́n kó sànù wa òjò yìí kò ní sanwó òdì sí wa lágbára Ọlọ́run gbogbo àwa ará Alimosho àti gbogbo èèyàn tó wà lẹ́kọ̀ọ́ sí àti ní gbogbo àgbáyé pátápátá.